ajínigbé tú ọmọọba tí wọ́n jí gbé ní Kwara sílẹ̀ lẹ́yìn tí wọ́n gba 20 million naira. Àwọn ajínigbé ti yọ̀ǹda Olóòlù ọmọ kábíyèsí tí wọ́n jí gbé ní Kwara. Àwọn ajínigbé ti yọ̀ǹda ọmọkùnrin kábíyèsí ọba Simon Ọlánìpẹ̀kun Àníwọ̀ tìlú Ààfin Ìlérè níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ìpínlẹ̀ Kwara èyí tí wọ́n jí gbé. Ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí ọba Ọlánìpẹ̀kun ló fìdí ìròyìn náà múlẹ̀ fún aṣojúkọ̀ròyìn iléeṣẹ́ wa ṣùgbọ́n kò fẹ́ kí a dárúkọ òun o. Lásìkò tó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, oníwàásù ìjọ tí kábíyèsí ń lọ Samuel Ajayi ní lóòótọ́ ni wọ́n ti yọ̀ǹda Olóòlù ọmọ kábíyèsí. Ó fi kún un pé 20 mílíọ̀nù náírà ni àwọn ajínigbé náà gbà kí wọ́n tó yọ̀ǹda Olóòlù o. Ó ṣàlàyé pé 50 mílíọ̀nù náírà ni wọ́n béèrè fún ṣùgbọ́n 20 mílíọ̀nù náírà làwọn rí kó jọ. Àjàyí sọ pé àwọn ajínigbé náà ní káwọn gbé owó ọ̀hún wá sí agbègbè Òréké níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ìpínlẹ̀ Kwara. Ó nígbà táwọn gbé owó náà débẹ̀ ni wọ́n bá yí ọ̀rọ̀ padà o pé ọmọ kábíyèsí nìkan làwọn yóò yọ̀ǹda, àwọn ò ní yọ̀ǹda ọba Ọlánìpẹ̀kun. Pẹ̀lú àlàyé pé wọ́n ní káwọn lọ wá mílíọ̀nù 16 náírà wá káwọn tó lè yọ̀ǹda kábíyèsí o. Pásítọ̀ náà ṣàlàyé pé ọ̀rọ̀ náà ti tojú sú àwọn báyìí nítorí kò rọrùn káwọn tó kó 20 mílíọ̀nù náírà tí wọ́n gbé lọ́jọ́. Gẹ́gẹ́ bó ṣe sọ, àlàáfíà ní kábíyèsí wà nígbà tí wọ́n sọ̀rọ̀ lórí aago. Lẹ́yìn náà lọ́rọ̀ ìjọba ìpínlẹ̀ Kwara láti dìde ìrànwọ́ o lórí bí kábíyèsí yóò ṣe padà wálé lálàáfíà. Tí ẹ kò bá gbàgbé, àwọn ajínigbé jí ọba ìlú Ààfin Ìlérè tó wà lágbègbè Bàbá Ńlá níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ìpínlẹ̀ Kwara pẹ̀lú ọmọ rẹ̀ ọkùnrin Ọláolú tó jẹ́ àgùnbánirọ̀ gbé lọ́jọ́ kejì ọdún Kérésìmesì. 20 mílíọ̀nù náírà làwọn ajínigbé náà ní káwọn kọ́kọ́ lọ mú wá fún ìtúsílẹ̀ kábíyèsí àti ọmọ rẹ̀ kí wọ́n tó dín kù sí 50 mílíọ̀nù náírà pẹ̀lú alùpùpù 3. Ìròyìn àjọyọ̀ fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa pín ká, ẹ máa fèròǹgbà yín sábàlá àríwísí. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24 bàbá gbogbo.